might have been hearing this news. O ya ko tu ma gbo iroyin ti pẹtẹpẹ. We are on the location of Hole of Fire. Ala tun wa ni bi ta tin po cinema iwo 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 inu iwo to wa nu na popa iwo. Abi ina ninu iwo. Abi ina ninu iwo lowo lowo bayi. Going to come out on Fejo's Baba TV. Alo nbo ni ile ise to mo ngba woran jade ti Fejo's Baba. We have enjoyed Kembe Sonu. So o ti e ti gbadun Kembe Sonu. This is Ferekun. Ferekun lo soro lowo lowo yi. The one that kill Agidigba. En to pa Lagidigba. This is Gbadebo. Ani Gbadebo ri. On Fejo's Baba TV. Ninu ise cinema to ma ngbe aworan jade ti Fejo's Baba. Anticipate this new one. Wo to e lo ma pariwo gbogbo eleyi kakiri. Hole of Fire. Wo ina ninu ore. When I look like this. In ba ri bayi. You know it's not easy. O me o ko isi nkan to rorun. Anytime you see Fejo's Baba with this kind of makeup. Gbogbo igba to ba ri Fejo's Baba pelu gbogbo imura yi. Ogbeni ko easy money e. Won ni ogbeni is not easy. Jero ki mo seri wa bi. Are you think I'm playing? Yeah. O ti yi o. No, everyone can see you. It's a new dimension. It's a new realm. It's a new level. Anticipate for this movie. In the month of September, this month, it's going to come out. All on fire. What? You don't do it. Move it.